Ẹ kú dédé àsìkò yìí o gbogbo olólùfẹ́ èdè Yorùbá rẹwà, ṣé dáadáa lẹ wà, bébí náà ṣe wà, ó dáa. Ohun pàtàkì kan ni mo mú wá lónìí fún yín. Ṣé ń ṣe àwò? Ẹni ń ṣe àwò, ó yá, màá ṣe àwò. Ohun tí mo mú wá náà ni bí a ṣe máa ń ka àwọn ìka ọwọ́ tá a ní. Ìka márààrún yìí, ó lórúkọ tí Yorùbá ń pè. Ǹjẹ́ ẹ ti ẹ̀ mọ̀ àbẹ́ ẹ̀ mọ̀? Ẹ mọ̀. Lóòótọ́, ẹ mọ̀. Ó dáa, mo sì wá ṣe tán láti kọ́ yín. Ó yá, ẹ tẹ̀lé mi ká. Àkọ́kọ́, àtàǹpàkò. Kí ni mo pè o? Àtàǹpàkò. Kí ni mo pè o? Àtàǹpàkò. Ẹ káre. Ẹ̀kejì, ìka àlábẹ̀. Kí ni mo pè o? Ìka àlábẹ̀. Kí ni mo pè o? Ìka àlábẹ̀. Ìkẹta, ó ga jù wọ́n lọ. Kí ni mo pè o? Ó ga jù wọ́n lọ. Kí ni mo pè o? Ó ga jù wọ́n lọ. Ìkẹrin, òrùkáyẹmí. Kí ni mo pè o? Òrùkáyẹmí. Kí ni mo pè o? Òrùkáyẹmí. Ìkarùn-ún, kúrúmbété. Kúrúmbété. Kí ni mo pè o? Kúrúmbété. Ṣé ẹ mọ̀ ìdí tí wọ́n fi ń pè ní kúrúmbété? Torí pé òun ló kéré jù. Tẹ́ bá sọwọ́ báyìí, ó dáa. Ó yá, ẹ jẹ́ ká wá tún kọ́. Ṣé ẹ ti ṣe tán? Ó ti yá. Àtàǹpàkò. Kí ni mo pè o? Àtàǹpàkò. Ìka àlábẹ̀. Kí ni mo pè o? Ìka àlábẹ̀. Ó ga jù wọ́n lọ. Kí ni mo pè o? Ó ga jù wọ́n lọ. Òrùkáyẹmí. Kí ni mo pè o? Òrùkáyẹmí. Kúrúmbété òní wọ́n ń pè lé. Ṣé ẹ ti wá mọ̀ báyìí? Ó dáa, ẹ káre láì. Ẹ máa gbọ́dọ̀ sáwọn òbí yín lẹ́nu o. Ẹ sì jọmọ rere. Ó tún dìgbà kan náà. A mọ̀ ríra. Láyọ̀ o.